ọpẹ́ yọ ṣóyọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Òun láyé ọpẹ́, òun ló máa fi máa yọ. We don't win o. Kò sí ni. Torí wípé kí ni? Kò lè máa lọ bẹ́ẹ̀. Báyìí kọ́ ni yóò máa rí lọ. Orin mi nìyẹn. Báyìí kọ́ ni yóò máa rí lọ. Gbogbo ìṣòro tí wọn ò bí wa mọ́. Gbogbo ìṣòro tí wọn kò dá mọ́ wa o. Àní lórúkọ Elédùmarè, mo fọwọ́ sọ̀yà pé báyìí kọ́ ni yóò máa rí lọ. Ẹ wá ní, ẹ má sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn apá ibìkan ní kẹ́ máa sọ o. Ọ̀rọ̀ apá ibìkan kọ́ ní kẹ́ sọ o. Kí ni a fẹ́? A fẹ́ ìtúsílẹ̀. A dẹ̀ dúpẹ́ wípé ó ń yé àwọn ènìyàn. Àwọn èèyàn understand wípé ìtúsílẹ̀ ni eléyìí. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kí ló tí rí? Ṣẹ̀ṣẹ̀ kí ni? A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni l'Áfríkà. Kí ló tí rí? Gbogbo ìgbà tó máa wá fi ọba lé gbogbo ẹ̀. Ọba gangan bọ̀. Ọba. Wọ́n ní eégún ńlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀. Mo mọ̀ wípé àwa ọmọ kóòtù òjíire sẹ́, àlá máa ní ìfọ̀kànbalẹ̀. Díẹ̀ báyìí ló kù. Mo máa ń sọ ìgbà wo ni mi ò mọ̀. Àkókò wo ni èmi ò mọ̀. Bọ̀ kí ni mo mọ̀? Mo mọ̀ wípé ó máa ṣe é ṣe sẹ́. Ó máa ṣe é ṣe. Àtàwọn tó ní wá lára nínú ilé gangan, ní àdúgbò wa tó jẹ́ ọmọ ìyá ọmọ bàbá wa, tó ti torí nǹkan kan ní wá lára. Ẹ má jẹ́ kí èmi sọ̀rọ̀ jù. Ẹ jẹ́ kí n ṣe báyìí. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Mo rí fídíò kan tó sì yà mí lẹ́nu púpọ̀. Wọ́n ní láwọn ìjọ kan, ìjọ Samsudeen nìkan, pé wọ́n bá àwọn oníṣẹ̀ṣe jà, wọ́n ti mosque yẹn. Wàláì, mo sọ fún wa, ẹ̀sìn méjèèjì tá a gbé dání yẹn ẹgbẹ́ òkùnkùn ni. Ẹgbẹ́ òkùnkùn pọ́nbélé, especially àwa mùsùlùmí. Tó o bá kí n ṣe alùsùnà báyìí, wọ́n máa wù ẹbí ẹni pé kó kú. Ẹ̀yin tí a pé tí a bá sálámù fún yàn, tí o bá di tọ́nu sálámà, yóò jẹ́ ìyá ẹ̀ níjọ́ àgbéǹde, yóò ṣe kinní kan. Wọ́n máa sálámà sẹ́lómi yóò fi mú dání. Ẹlòmí ò tiẹ̀ ní dáhùn. Ẹyọ olórí búkú gan o. Kí ni ìgò àtàdá ń ṣe nínú mọ́sìkì? Sáwọn bàbá ńlá abáyín lẹ́fẹ̀ẹ́ fi sá. Wọ́n ní wọ́n náà tún yọ bàǹtẹ́ àtòká. Tó ayé pẹ̀ bẹ́ẹ̀ lórí ẹ ti yẹ olórí búkú o. Bẹ́ẹ̀ wà lẹ́ẹ̀rẹ́ èèyàn sọ fún yín ni. Torí pé àtòká àti bàrẹ́ tẹ kó jáde yẹn, ṣé Saudi náà ti kó wá? Ewé àti egbò tẹ́ ń lò yẹn, ta ló sọ lórúkọ? Ẹ wàá máa sọ pé ẹ̀sìn Islam ẹ̀sìn àlàáfíà wo ló ń bẹ lára yín o? Ẹ̀yin pẹ́ yín olórí burúkú tààrà. Mùsùlùmí ló máa rí ìgbàlẹ̀, ó sì máa lọ ra ilẹ̀ síwájú ẹ̀ pé àwọn fẹ́ máa ṣe mosque ń bẹ̀. Ẹ wàá ní ká gbé kúrò. Níbo náà ti ń ṣe? Tó bá ṣe léyìí nílẹ̀ yìí, yóò wọ́n náà, yóò ṣe kíní kan níjọ́ táwọn Saudi Arabia lọ sọdún Halloween. Kí ló dé tẹ̀ lọ sọ wọn pé ká dá dúró? Èyí wà délé wá bí ẹ mọ̀ bàjẹ́. Halloween yẹn kò bẹ̀rẹ̀ Saudi o. Wọ́n dà pé Sweden àbí wọn ti bẹ̀rẹ̀ Halloween. Wọ́n gbé wáyé Saudi, wọ́n dẹ̀ celebrate ẹ̀. Wọ́n dẹ̀ celebrate ẹ̀ dọ́là. Trump wá sí Saudi, àwọn ọmọ wọn ò sí wọ́n lo jáàbù. Rihanna àbí kí lorúkọ ẹ̀, ó wá kọ ní Saudi ní very close to Mecca. Ó dó ní hòhò, ayé ò parẹ́ o. Àbísáyé parẹ́ ni. Tí wọ́n gbé gún Saudi wọnú mọ́ọ̀kì kan tó lu bàndìrì fún. Ètò kí ni ìṣòro yín náà? Ẹ sáfẹ́ mọ̀ pé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dàrú. Àwọn ẹni tó bá ti ń ronú pé kí ilẹ̀ Yorùbá ó bàjẹ́ kò ní lẹ́yìn. Nǹkan tẹ̀yìn kó dání yẹn, ó kẹ́yìn tí ẹ gbàgbọ́ nú ẹ̀. Ẹ gbàgbọ́ nú òka. Ẹ gbàgbọ́ nú bàǹtẹ́.
wàhálà olórí burúkú ni tó ẹ gbàgbọ́ nú àwọn nǹkan yìí tó ẹ mọ̀ pálí kúrò àlọ́ sí nǹkan kan fún yín lẹ lọ kó gbó àtàdá lẹ lọ kó bàǹtí àtòká ṣùgbọ́n tẹni tó bá ti rí ẹnìkan tó bá dojú oníjàlábí ẹ mọ̀ sí pé fún ṣùgbọ́n ẹ̀yin lè rówó rọ sí òka àti bàǹtẹ́ wàhálà ẹsẹ̀ yìí wá ni àwọn ẹsẹ̀ yìí wá ni ẹ lè lẹ́yìn ẹgbà tó pọ̀ fẹ́ dalẹ̀ Yorùbá onítọ̀ òní lẹ́yìn kí ló dé wàhálà ṣe rọ̀ wá lọ́rùn gan mi ò tí ì rí ibi kankan tí mùsùlùmí wọ̀ tí wọ́n bá bẹ̀ jẹ́ wọ́n sọ̀rọ̀ kan fún mi ní àná àbíjọ́ òní mo jáde tí mo lọ sí another state tí wọ́n padà bọ̀ wọ́n á branch lọ́dọ̀ àwọn èèyàn mi kan wọ́n wá ní pé tó ẹ pé àwọn oníṣẹ̀ṣe ò ní sùúrù ládùúgbò àwọn ẹnìkan ló ń sọ̀rọ̀ yẹn wípé ìyá onífà kan bẹ ládùúgbò àwọn oníṣàìdá Jàǹgbàdì pé táwọn kan bá ti fẹ́ bẹ̀rẹ̀ kíní wọn láàárọ̀ báyìí ìwọ ń dábàá ìwọ ní kíní kan tó máa fi bẹ̀rẹ̀ nìyẹn kí ló dé wọ́n rán sí wọn ni kò wá sí àlàáfíà kankan lára wa bí wọ́n bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà àwọn lórí kan lọ kóra àwọn tó tán sọ kó sí ààfin Ọọ̀ni n ló fà á ta fẹ́ ráwọn kan tán láwọn ò lè dìde fún Ọọ̀ni ọba àná sì dìde fún Ọọ̀ni ọba tó kúrò ń bẹ̀ káwọn tó jẹ ó tẹríba fún Ọọ̀ni gbogbo àjẹ́ńdà yín lórí ilẹ̀ àpẹ̀lú lórí ilẹ̀ Yorùbá àpẹ̀lú àṣẹ Ọlọ́run kò ní wá sí mọ̀ọ́sẹ̀ torí Ọlọ́run tẹ̀ ń pè yẹn gangan fúnra ara ẹ̀ àwọn tí ẹ̀yin gbógun tì í ni wọ́n fún lórúkọ táwọn ọmọ wa wíta ìwí ẹ ní wọn àmọ́ lọ sí fún lórúkọ ẹ̀yà wèrè gan o wallahi lásán bíláì lazim ẹ̀yà wèrè jù ó yẹ kẹ́ lọ gbé ọpọlọ ẹlòmíì lọ sí psychiatric kẹ́ lọ máa tọ́jú ẹ̀ ni kí ló dé ẹ̀yin nìkan ni ẹ máa ń ríra yín ẹlẹ́bọ ni ẹ̀yin ò ṣẹbọ òkú àṣetánì tẹ́ ń jú nǹkan yín ò ṣẹbọ ẹ jẹ́ sọ ara wa kí ló dé ẹ lè balẹ̀ Yorùbá ṣe ju èsì wọn ẹ̀yin gbà tẹ́ mọ̀ pé ilẹ̀ Yorùbá ò tẹ́yìn lẹ́dọ́ ìkọ̀ náà Saudi náà àbí ẹni bẹ́ẹ̀ lẹ́nu wèrè kan gbé àwọn kan sí pé ìwọ tó kọ́ Kùránì tó wá lọ ń kọ́fà kíní kan àwọn tí wọ́n kọ́fà tó gba Kùránì lọ́wọ́ yín kọ́ ẹni bọ́dì tó bá ti rí báyìí tó bá ti ṣe nǹkan tó yàtọ̀ sí ẹ mọ̀ gbé sí pé ní yóò ṣe kíní kan yóò ṣe kíní kan àwọn dàn pa máa bẹ̀rẹ̀ sí gbé ẹ̀yin náà sí pé kẹ́ mọ́ra rìn ránú ayé bóyá ẹni ọmọ tí ò bá ti yọ lójú dì tó bá lòun gba àlìkúrà nǹkan tó bá sọ pé òun fẹ́ ṣe ìpè pẹ̀lú àṣọ lọ yóò parẹ́ nu ayé àlùbáríkà bàbá tóbi mi lọ́mọ ẹ̀yà wẹ̀rẹ̀ ni tọ́ba tí wàá rí kinní kan ẹ̀mí lè máa ìwọ̀n ẹ̀ máa ń sọ ẹ̀jẹ̀ mọ́ níbẹ̀ rẹ̀ ó lè rọ́bì lọ́wọ́ abálàbà bẹ́ẹ̀ nu lé ni táyé ó gbà láyé ẹ̀ máa fẹ́ balẹ̀ jẹ́ any small thing ẹ̀ ti rí yẹ̀yìn náà lẹ́fún yàn lọ́jọ́ méje Ọlọ́run ti yín tẹ̀yìn sí òsè nǹkan dáadáa rí àfikún pààyàn Ọlọ́run ti yín ní kẹ́ lọ gba ilé ńlẹ̀ ni Ọlọ́run tẹ̀yìn sí ní kẹ́ lọ gba ilé ńlẹ̀ kò ṣe nǹkan tó darí àfikẹ́ pààyàn àfikẹ́ dàlúrú kò gbọ́dọ̀ dó síbí o kò gbọ́dọ̀ dó sọ̀hún o inú yẹn ṣẹlẹ̀ sí kan náà àwọn ẹ̀yìn mi bá wọn dá sọ̀rọ̀ yẹn ni o yá pé wọn náà gbé lótò síwájú mọ́sìkì ìlú yẹ kí n dá sọ̀rọ̀ yẹn ni pé ẹni yẹn náà rí mọ́sìkì níbẹ̀ kó tó gbé lótò síbẹ̀ kó tó pọ́n fẹ́ gbé tẹ́tẹ́ kí ni bàbá àjẹ̀bó síbẹ̀ ṣùgbọ́n tó bá yẹ pààrọ̀ náà làwọn afẹ́ kọ́ mọ́sìkì á rí ibi tí wọ́n ti ń ṣe lótò báyà làwọn afẹ́ kọ́ mọ́sìkì síbẹ̀ o á sì tún mọ fa wàhálà wọ́n máa mọ̀ yẹn pé kí ni yóò dúró bó mọ̀ má sọ̀rọ̀ yẹn nígbà tí wọ́n sọ mo gbọ́ tí wọ́n sọ létí mi mo kàn gbẹnu lákẹ́ mi sọ̀rọ̀ because ohun tá a lè gbà la máa fi ń lọ̀yàn any small thing àti bọ́ta àti bẹ̀rẹ̀ wàhálà gidigidi kí ló dé wọ́n sí pé fún wa ni. Ọlọ́run kó ṣàánú wa o wọ́n kájú àánú ẹ̀ kúrò lára wa enough is enough mo dẹ̀ rọ ìjọba Nàìjíríà tẹ́wé fídíò yìí bá tẹ̀ wọ́n lọ tó bá kàn wọ́n lára ọ̀dẹ̀ àgbẹ̀ wọ́n ní láti ban gbogbo alọ àṣe kìnnì kan lóru. níbo ló wà nínú Bíbélì pé ẹ̀yin ó sì mu ẹ̀jẹ̀ Jésù ẹ̀ ó sì rí ìwòsàn
ọ̀pọ̀ kìrìsìtẹ́nì kan gbàgbọ́ bẹ́ẹ̀ ni kì í ṣe pé bóyá. kì í bó wà lákọsílẹ̀ so ohun tí ò bá sí lákọsílẹ̀ báwo la ṣe mú wọnú ẹ̀sìn ní ayé àtijọ́ tí ẹ bá gera yín ládàá tẹ́jẹ̀ ń jáde ewé akíntọ́lá ẹ kàn já kẹ́ ẹ rábà omi ẹ kẹ́ fún sójú ẹ̀jẹ̀ yín á dẹ̀ dá ṣùgbọ́n ní àkókò ó dìgbà tẹ́ bá dọ̀ sípò tó gbá yín lábẹ́rẹ́ tó tó pàṣẹ omi sókè ṣé ẹ̀sìn ló ń ṣe wá àbáwá là ń ṣẹ̀sìn ẹ mú garlic powder ayu powder ẹ mísì ẹ̀ mọ́ ewédú ẹ bọ ewédú yẹn ní tútù ẹ wá já bọ́ ṣe ń já ewédú ẹ mísì kan wọ̀nyí mọ̀ kẹ́ wá da oyin sí kẹ́ gbé kaná tó bá ti bọ́ ẹ̀ dáadáa ẹ wá rọ sínú ike kan kẹ́ mú lálẹ́ kẹ́ tó sùn ẹ máa mú díẹ̀ lálẹ́ kẹ́ tó sùn ẹ rí i pé ńgbà tẹ́ bá jí láàárọ̀ ọjọ́ kejì àwọn ìdọ̀tí tó wà ní ojú yín á ti kó jáde ojú yẹn gan á lẹ̀pọ̀ ẹ̀ nílé láàárọ̀ ọjọ́ kejì ó máa nílò kẹ́ fi omi fọ̀ gan kúrò ní. oògùn tó ń clean ojú yẹn á wá clear dáadáa o ò lè ka bible lálẹ́ o ò lè kàwé lọ́sàn-án o ò sì kíní kan gbogbo ẹ̀ cataract àwọn òyìnbó lọ tata níjù. ṣóòbù ni àbáwáṣá. òyìnbó lọ tata ní jù ní áfíríkà. bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀. wọ́n gbé pàǹdàrà lé wa lọ́wọ́ gba gold lọ́wọ́ wa. They came with the gospel of condemning everything that we have. Kò sí nǹkan tó wà nílé aláwòdù tó dá lọ́dọ̀ òyìnbó. This issue that Donald Trump fears so much, we offer this question of the land. I don't know what Donald Trump has to do with South African land because he's never been here. And he must keep his America. We will keep our South Africa. That is what he must do. South Africa is our land. South Africa belongs to all the people who live here in South Africa. It does not belong to Donald Trump. He can keep his America. And is even worse. He's even worse. When I meet him, I will tell him. I'll say, you, Donald Trump, you are even worse because your forebears came to America. They found the indigenous Americans. They wiped them out. They killed nearly all of them. Rene, we are living as a nation, and black and white, we are going to find solutions for our land question. So Donald Trump must leave us alone. He must leave us alone, Maori. When we were facing apartheid, when we were facing oppression, he was not here. He did not fight side by side with us. And we were able, on our own, yes, with support of progressive forces in the world, to resolve the apartheid question. As far as I recall, Donald Trump was not around the negotiating table when we negotiated the end of apartheid. So stick around there in the White House. We will do our business here, and we will find solutions for our problem. So stay out of our issues, and we will not get involved in your issues in America. You have your own problems. Leave us alone. Tán bá ya èèyàn tó ṣe rere báyìí sínú ìwé, tán bá fẹ́ ya èṣù tó nírùn, wọ́n fi ya èèyàn dúdú. Jésù dẹ̀ jẹ́ èèyàn òyìnbó, èèyàn pupa. Tí bá rántí nǹkan tó ṣe sí àwọn baba ńlá baba wa, mi ò like wọn for anything. All right, guys, listen to this deep secret about France. Because I understand that most of you and a lot of you, when we want to talk about some certain things and what Abraham Traore is doing and other African presidents are doing and other men and women from the soil of Africa are clamoring for, some of you don't understand why we say what we say. So now, I want to talk to you briefly about the wealth and the economy of France. In my research and from the table that I have before me, France gold reserve. France has one of the largest, the fourth largest gold reserve in the world, behind
United States of America, Germany, and Italy. So the question becomes, how did France got to that point of having one of the largest gold reserve in the world? Many of you want to go to Paris. You want to go live in Paris. You want to go see how Paris is and all kinds of stuff. And yet some of our leaders in Africa, they still have the guts to say they want to connect themselves with France and beg them for money and all of that. So let's go deep into this storyline to see why you must resist every attempt to surrender yourself to any foreign power from now henceforth. So most of this gold is stored on the ground at the Banquet of the France in Paris. They extracted the gold and they stored them in Paris. So the question now becomes, where did France get all the gold reserve that France got? Where did they get it from? Did they have any site, any place where they mine their gold and all of that? Where do they get all those from? I'm going to tell you a story. This might be long a little bit, but stay with me. You're going to learn something today. How did France acquire its gold? During its colonial rule in West Africa, including Mali, Senegal, Burkina Faso, and Cote d'Ivoire, France extracted a vast amount of natural and mineral resources, including gold. All right, including gold. That means there are other mineral resources that France, extracted from where? From Senegal, from West Africa, right? From Cote d'Ivoire, from Burkina Faso. So when I see that Senegal or Cote d'Ivoire is aligning with someone that stole so much from them, it's kind of heartbreaking. It doesn't make any sense. It's either the government of Cote d'Ivoire or Ivory Coast, they are unaware of what France did to them, or they are just blind, or they are just afraid, or they don't even know what is going on. So why on earth will anybody want to put the person that stole from you to make the person your friend and make the person to dictate how you live your life? And when your brother says, hey, we don't want it, and you're against your brother, you must be out of your mind, completely out of your mind, because vast amount of mineral resources that was extracted from West Africa by France cannot be accounted for, right? Though mine in the colonies, and the wealth was exported back to France under colonial trade policies and forced labor system. Forced labor system. Underline the word forced labor system. Number one, when France came into Africa, what language was Africa speaking before France came? Right? But when they came, they brought their own language. They start teaching you their language. They make you to write in their language. They make you to believe in their own language. And now, let's talk about the trade and the policies that they're talking about. So, in what name was the policy written? Who wrote the policy? What language they used to write the policy? Who signed the policy? So, France brought their language. They wrote the policy in their own language. They made you to sign the policy in their own language while they're still training you on their language. So they are busy extracting mineral resources from West Africa and Africa, taking it back to their own country. And now there's what we call royalty, right? So they made you to believe that whatever they are doing it in your favor, not knowing that they are preserving their own economy. They are building their own nation. So under the pretense of trying to help Africa, they milk Africa to the bottom. Until this generation, a man is still sitting down there called Emmanuel Macron, still thinking that we have to continue with that deal that does not favor Africa in any way or in any shape. And some of you are folding your hands. Senegal, where are you? Mali, where are you? It's not just about Burkina Faso. Where are all these countries? Cote d'Ivoire, where are you? What's your fight? What are you trying to preserve? You want them to keep doing whatever they did to you? So under forced labor, they extracted vast amount of mineral
and they took it to France. They built a base in Paris where they store all this stuff. Why did they do this? From the 17th to the early 20th century, France engaged in trade practices that emphasized gold accumulation. Gold accumulation. Their trade policies and everything in France was based on gold accumulation. Where are they accumulating this gold from? Africa, Senegal, Burkina Faso, Cote d'Ivoire, Mali. That is where they go to extract. And by the way, the France population is just about 63 million people, and their media age is about 41%. That means France is aging, and their rate of birth is lower than that of Africa. For example, in Burkina Faso, the middle age of the people in Burkina Faso are just like 25. That means but I don't love what they did to our forefathers. We dig our crude oil, we take it to their site. They make sure we collapse. They are the reason why we are suffering presently. My brother, we are in modern slavery. We are in modern slavery. Until you bá kúrò lára wa ká tó lè tètè. Ní ayé àwọn bàbá Awólọ́wọ̀, wọn ò fẹ́ràn Awólọ́wọ̀ ní òde jẹ́ kó dé ìjọba tó fi kú. Torí wọ́n mọ̀ pé Awólọ́wọ̀ ò gbà tiwọn. Fẹlá tí ò gbà tiwọn níbo ló dé. Gani Fáwẹ́hìnmí tí ò gbà tiwọn níbo ló dé. Bẹ́ẹ̀ Kọ́ra Sọmkútì tí ò gbà tiwọn níbo ló jẹ́ káwọn wọ̀nyí dé. Àwọn oríṣiríṣi èròjà ń ta ní kí náà pé àlùmọ́nì ilẹ̀ ta ní kò sírú ẹ̀ lọ́dọ̀ wọn lọ́hùn. Àti tabẹ́ẹ̀lẹ̀ àti and that is why tí wọ́n wá àwọn tó jẹ́ pé they are big and educated for nothing leaders. Wọ́n kó wọn lábẹ́, wọ́n fi àwọn kankan, wọ́n fi mú wọn. They still rule many countries in Africa undergroundly, indirectly. They dictate what we do for us. They dictate what we eat. The kind of education that we will have. They are the one that dictated it for us. These white men are our problem in Africa. How I wish kí broadcast why go viral. Kí wọ́n become a problem tani ní Africa. So wherever you are watching this program, I want you to share it. Share it to every platform. Tebawa. We must liberate Africa. Enough of all this. Kasilong ó ṣe wá di ká máa kú kó òjijì. Àìmọye àwọn tó lọ sórí kò lágbára wọ̀ mí when they came down kò ságbára. Ẹlẹ́fọ̀rí lásán ò lè lọ. Tẹ́ bá dẹ̀ wá wòye 80% àwọn tó ní wọ́n dá ṣọ́ọ̀ṣì wọ́n dá mọ́ṣáláṣí sílẹ̀ ìṣẹ̀ṣe non practice nínú ẹ̀ ní ìlú Rome. Mass jẹ́ ọdún òrìṣà. Okay. Àwọn èèyàn wá wọ́n máa fi ń bọ òrìṣà ni. Sunday ó jẹ́ ọjọ́ tí wọ́n ń bọ oòrùn. Méjì yẹn ni mo fẹ́ kó papọ̀. Okay. Òrìṣà kan ní oòrùn tí lọ́dọ̀ tí wọ́n tán gbà tán bọ. Ọjọ́ tán yà sọ́tọ̀ láti máa bọ ọdún yẹn ni tán pè ní Sunday. Ọjọ́ ìbọ oòrùn. Láti wá pa àṣà ìbọ òrìṣà yẹn. Ṣẹ́yìn náà ti gbọ́ sí etí yín wípé bọ̀ púpọ̀ nínú àwọn nǹkan tẹ́ gbọ́ àti ètè wòye ni wípé àwọn olóṣèlú yìí náà ló wà ń bẹ̀. Àwọn olóṣèlú yìí náà wà nídìí ọ̀rọ̀ kìíní yìí. Wípé a ní gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ táwa máa fi sọ wípé ilé ti tó ẹ pín gbogbo ẹ̀ látòkè òun làwa ń tọrọ fún. Ṣé yóò fún yín? Kó gba gbogbo Áfíríkà padà lọ́wọ́ àwọn ajẹgúdújẹrá, àwọn òyìnbó, àwọn Donald Trump, àwọn Faransé, àwọn UK, gbogbo àwọn tó jẹ́ parí jẹ nídìí màdàrú tó fi democracy tó fi wá kó wa lómi ọbẹ̀ tó ní kẹ́ máa ṣe democracy because orí wọn ọmọ sí abẹ́ suit wọn ni. Torí wọ́n ti mọ̀ wípé àwọn ò lè ti àwọn military àwọn ò lè tì wọ́n bẹ́ẹ̀ because tí military mẹ́wàá tó bá wà bóyá tipátipá ló máa fi rí mẹ́ta tí àwọn náà ti wo gbogbo ẹ̀ but alámápadà lu àlùyọsẹ́ mi àti yín a máa padà gbégbá ọpẹ́ no going back ni
ìgbà wo ló máa jẹ́ mi ò mọ̀, àkókò owó ní mi ò mọ̀, bọ́ mo mọ̀ wípé a máa bọ́ kúrò nínú oko ẹrú. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, a ní sí pẹ̀lú òkú ẹ̀ bó ṣe lè hùn kó mọ. Ìyá bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, a máa débẹ̀, no going back. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé a kó bójú ọjọ́ ṣe rí. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wa like ètò. Kó ṣe gbogbo nǹkan tí mo bá sọ náà ló lè dùn mọ́ yín, tàbí bẹ́ẹ̀ kọ́, bọ́ ẹ tún máa ń padà wá láti wo kí ni mo sọ, ẹ tún máa ń bá wa like, ẹ tún máa ń kí mi síbẹ̀ náà wípé Dr. Zabby ẹ kú ètò, ẹlòmíà ní sister mi ẹ kú ètò. God bless you, mo appreciate, mo mọ̀ lóore. Ọlọ́run oníṣẹ́ yìí náà lẹ́yìn nìkan lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ mélòó ni mo lè sọ, ọ̀rọ̀ mélòó ni mo mú àgbékalẹ̀ bí ò bá jẹ́ wípé ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ máa ń bá mi fi ọgbọ́n tẹ máa ń bá mi fi ṣe ìtumọ̀ lé lórí. Mo kí wa o wípé ẹ gbà mí bí mo ṣe rí, wípé I can shout, I can shout, mi ò dẹ̀ lè pariwo. Ẹ ṣé gan ni, God bless you, one love, bye for now. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.